ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára kẹrìnlélógún Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Awuyewuye lórí ẹni tí ìmáàmù àgbà fi jẹ aṣíwájú mùsùlùmí l'Óṣogbo. Àwọn alásàárò ní ìmáàmù ti tasẹ̀ àgẹ̀rẹ̀ o. Ìgbìmọ̀ tó ń rí sí fífi ìmáàmù àti àwọn aṣíwájú ẹ̀sìn mùsùlùmí jẹ oyè ní ìlú Òṣogbo tí wọ́n ń pè ní alásàárò ti fárígá o lórí ìmáàmù àgbà ìlú Òṣogbo Alhaji Musa Animashaun bó ṣe fi Alhaji Raji Muniru jẹ aṣíwájú mùsùlùmí ìlú Òṣogbo. Yorùbá bọ̀ wọ́n ní ìdálù ní ìṣèlú. Amitolu Shitu tó jẹ́ agbẹnusọ fún àwọn alásàárò sọ fún àwọn akọ̀ròyìn wípé o aṣíwájú mùsùlùmí kì í ṣe oyè ìdílé tàbí oyè tí wọ́n ń fi èèyàn jẹ. Bákan náà ló sọ pé o oyè aṣíwájú mùsùlùmí kì í ṣe ohun tí wọ́n lè fi òṣèlú ṣe. Ọ̀gbẹ́ni Shitu ṣàlàyé pé oyè náà èyí tó ní ṣe pẹ̀lú oyè mùsùlùmí gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ àwọn alásàárò. Ó ní kì í ṣe ohun tí ìmáàmù àgbà ìlú Òṣogbo lè mú ẹnikẹ́ni láti fi jẹ oyè rárá o. Ọ̀gbẹ́ni Shitu fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbìmọ̀ alásàárò ló fi ìmáàmù àgbà ti ìlú Òṣogbo fúnra rẹ̀ jẹ oyè. Ó ní o ìmáàmù kò ní àṣẹ kankan láti fi ẹnikẹ́ni jẹ oyè mùsùlùmí bó ti wù kórí o. Bí a bá fẹ́ fi èèyàn joyè ẹ̀sìn kì í ṣe bí olóṣèlú tó wà ní ìjọba lọ́wọ́lọ́wọ́ tó lè máa ṣe nǹkan tó wù ú. Nígbà tí àwọn akọ̀ròyìn bi ìmáàmù àgbà ìlú Òṣogbo Alhaji Animashaun ó ṣàlàyé ìdí tó fi gbé ìgbésẹ̀ àti fi Alhaji Raji Muniru jẹ aṣíwájú mùsùlùmí ti ìlú Òṣogbo. Túndé Badmus ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Twins ló sọ fún mi o kí n fi Bashir Ajibola jẹ aṣíwájú mùsùlùmí ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí mo sì ṣàlàyé fún wípé o èmi náà ní lọ́kàn láti fún ní oyè kan tẹ́lẹ̀. Lẹ́yìn náà ni mo fi Alhaji Raji Muniru jẹ aṣíwájú mùsùlùmí ti ìlú Òṣogbo. Ìmáàmù àgbà tó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé o kí n tó gbé ìgbésẹ̀ yìí ni mo ti fi tó àwọn alásàárò àti gbogbo ẹgbẹ́ mùsùlùmí létí èrò ọkàn mi láti fi Alhaji Muniru jẹ aṣíwájú mùsùlùmí ti ìlú Òṣogbo. Alhaji Animashaun tó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé o ìmáàmù àgbà ní àṣẹ láti fi ẹnikẹ́ni joyè ẹ̀sìn mùsùlùmí láì gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni rárá o. Ìmáàmù àgbà parí ọ̀rọ̀ rẹ̀ wípé o òun ti fún Alhaji Raji Muniru níwèé oyè aṣíwájú mùsùlùmí ìlú Òṣogbo ó sì ti gbà láti joyè náà. Tí ò bá gbàgbé ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn láwọn èèyàn ìlú Òṣogbo kan ń ṣe ìwọ́de tako bí ìmáàmù àgbà ìlú náà ṣe fi Alhaji Muniru jẹ oyè aṣíwájú mùsùlùmí ìlú Òṣogbo. tó kì í dùn kó pọ̀. a ní ìjù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti kàn ní Jígí Alára kẹrìnlélógún Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o títí di ìgbà mìíràn tá ó fi re àtayọ̀ pàdé ire o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún bàbá gbogbo.